Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. فقوه للشيخ محي الدين أمنا إلهي أنت للعلماء فضل فقوه للشيخ محي الدين فضلا إلهي أنت للعلماء سترا فقوه للشيخ محي الدين سترا سلامي على المختاره من خيرة الأمم وأكرمي مبعوثي به رسل قد ختي سلامي على من صار ليلا إلى العلا وكان له جبريل من جملة خدم سلامي على من شق جبريل صدره صغيرا ولم يشكو لذلك من ألم سلامي على طه وياسين والضحى سلامي على الممدوح في النوم والقلم سلامي على من قال للبدل في السماء على فوق سن شفاين يا بدر فانقصا سلامي على من قال يا ربي امتي اجره من النيران قال نعم نعم اللهم صل على روح سيدنا محمد في الأرواح صلى الله عليه وسلم صل وسلم على جسده في الأجساد آمين صل وسلم وبارك على قبره في القبور صلى الله عليه وسلم اللهم بلغ روح سيدنا محمد تحية والسلام صلاة ترديك وترديه وترضى بها عنا يا رب العالمين آمين سبحان الذي لا يفنى ما عنده سبحان ذي البهجة والكمال والجمال والجلال سبحان الذي لا إله إلا هو إليه المصير وأخلص مديه وأخلص مديه للنبي محمد وذريته من نبيه محمد وذريته منها النبي محمد ادكو نتوري تيتي اولو اتي تي كيني يا هو اتي تيتي النبي محمد عليه السلام وابي هو بالصالحين اتي يفتا علي ساو اني اولون تو مو ادبي tori awon kan ti gbe lodi won o feran olohun won fe yo ta nabi kale nbe kilo be yo bo re ha wa khalasu madhi lin nabi muhammad wa zuriyati minha nabiyyu
محمد akana wa de won la won fera nabi won fera awon woli olorun awon to se pe ara won ni fi nabi parisi ejo won fera awon te wa interpret nabi fun wa sallallahu alaihi wasallam gbogbo awon sahaba won isa nabi olorun woli ni an tori awon gbase lo da na muhammad sallallahu alaihi wasallam tani o wa ta ko je woli won olorun o tun wa so pe ohun o le da awon tori bi won anamullahi alaikum won ta la nabi pelu ododo sallallahu alaihi wasallam awon na to so kale kan tun gba awon kan wa jump awon yen o wa na nabi awon ko leya o awon kan kan sala yi an nabi fun wa ni address is agbale bi lo ba da ti o la address yo nu kai na ni aye o ni bere le o mo na ni wa khalasu nabi lin nabi muhammad wa dhiyati minha nabiy muhammad awani agboli baba wa to se pe won de ma ka ma la yasaluna min allah si wallah la yatlubuna min allah si wallah la yasaluna min allah si wallah lillahi ta'ala أخلصوا في حبه فأحبهم واختارهم خداما جو انت وابا انت وانا با كولاري كو كولاري واني بي أخلصوا في لله كانوا أخلصوا في حبه فأحبهم وختارهم خداما فأحبهم يعني فيا كما في بعدا lásìkò ni kéèyàn ò fẹ́ yàn ká fẹ́ àìmọye tó dìgbàdàgbà tí ẹ wọ́n lọ lọ ọlọ́run ní ìfẹ́ yín. fa'ahabahum fúnra ọlọ́run ló fẹ́ràn wọn. fa'ahabahum gbogbo tí màá bàjẹ́ láàrin èèyàn kó tó lọ bọ́ náà tó bá ti dé èèjì wọn ìkẹ́kọ̀ọ́ wọn yí gẹ́ńbẹ̀. fa'ahabahum wà kọ́tàrahum ò dáàmà. ò dáàmà. وختارهم خداما عن الحرام تعففا لا يعرفون سوى الحلال طعاما اجو اقولتا وعي نملي يا وقو قوم لله قوم اخلصوا في حبه في حب اخلصوا يدكو لله قوم akhalasu fi hubbihi ẹni tí ó fún ẹni nǹkan tí ò fẹ́ dá yẹn lọ́rùn wájú ni ó wà. fa'ahabahum wa khatarahum khuddama kéèyàn fẹ́ rẹ̀ yẹn ọ̀tọ̀ ikhlas tó wà nínú ẹ̀ ọ̀tọ̀ ẹlòmíì fẹ́ rẹ̀ ká sì rẹ̀ ó lè tú mi
Olo ma so fawon eyan ti e ba wa lori joko era jeran o tori ma lu ta pa awon lagba o nibi ko ma nu ada ko bi ba so re re ta mo bi to ti gba won ere Allah iru fe be ko si ikhlas nibe e da won le jere ko le sori re Allah kan ni awon tan pa fe ran lo ikhlas o si fun won Olorun ja won je ki a na doto Olorun Lillahi ta'ala wa ma fa'ala min ki motive si o Lillahi ta'ala awon challenge si baba ri ki o to debi to ba sele ti o to nkan ni agbara aye o ti gbe lo La ilaha illallah akhlasu fi hubbi ejo se mo le soro fa ahabbahu wa khatarahu khuddama ile yara eluwa dr sada husayn komo temi le sin ja husayn ila ila husayn wa la amu alayhim eda ko kini nje fe ki je ni nje be te nda mu lori e ta mu Tẹ́lẹ̀ mi ní bá fẹ́ràn wa lóòótọ́ ni, a lè sọ kẹ́kẹ́ ní òdùn mọ́ ẹ. Ònàlíkà. Tẹ́lẹ̀ mi ní bá fẹ́ràn ọkọ̀ lóòótọ́, kó lọ́tọ́ kọ̀ọ̀rẹ́ bá gbá sí ìdí mú pé tó kù ti ń fẹ́ ni, ṣé tó fẹ́ nù mú bọ́ fẹ́. Àmọ́ àṣẹpẹ́ máa ronú tó yàtọ̀ sí ti ìfẹ́ yín ìkíláàsì sí ń bẹ̀. Lílẹ̀ àyíká wú. Etí ìmọ̀ ara lè bu ẹni tí ẹ bá fẹ́ràn ìfẹ́ wọn tí ìdójú àmì ni. Lílọ ìfẹ́ràn. Ọ̀nà fẹ́ràn èèyàn lọ lọ́bí ìnáwó rẹ ó dé láìsí yẹn ní àsáwọ̀ sẹ́nu ọ̀rẹ́ ló yẹ ká ti bọ̀. Nígbà tí ọ̀tá bá ba nǹkan tí ọ̀rẹ́ ṣe jẹ́ tí ọ̀rẹ́ bàjẹ́ kí lẹ́fẹ́ kọ̀ tààrí ó ṣe. Àtẹ̀yìn ọ̀rẹ́ wo eré tẹ́ lo bí ọ̀rẹ́ yín tẹ́ jàmàlà lórí mẹ́fà kí lẹ́fẹ́ kọ̀ tààrí ó jẹ. Ẹ fẹ́ tu láti rí ni. Lílẹ̀ ìkà ọmú. Àlọ́ ìran ọ̀rẹ́ ò ní jẹ ni. Ìran ọ̀rẹ́ ò ní jẹ tí yóò fi sú. Pẹ́tọ̀ bá parí ìnáwó àní jẹun torí ti ata jẹ gbé fáwọn ará àta. Ẹ̀yin ọ̀rẹ́ lè fi kíní yẹ ìsàsòwò lẹ mọ ẹran tó léego. Ẹ̀yin lẹ́kọ́ jẹ gẹ́rẹ́ nínú ẹran kó máa jẹ gẹ́jẹ gẹ́gẹ́rù. Kí ló kù lọ́tọ̀ ẹ̀sẹ̀ fún ọmọ? Lílẹ̀ ìkà tí ọ̀rọ̀ fẹ́ palẹ̀ a sì máa sá fúnra wa nísìnyí. Àhọ́lẹ̀ fún fi ṣe bì mí. Ní ìfẹ́ tí a nẹ́bì. Ṣé o sì kẹ̀kẹ́? Sọlọ́láwọ́ ọlọ́wọ́ sẹ́lẹ̀m. Fàáhàtà hún. Bísúlẹ̀. Wàhàtà ara hún mú fún. Ṣé o yóò bá nẹ́bì jẹ́ ọ̀rọ̀ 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 wọ́n lọ rẹ̀ máa ló ń gun sọ́mọ̀ lọ owó tó bá lò ń lọbi tójú sọ́mọ̀ lọ mo gbàgbọ́ gbàtẹ́ yìí ń bó rẹ kò sọ́rọ̀ náà ètò wa ló dá kásẹ̀ rẹ̀ kókè ló bá ka oníkàkejì oníṣùwù ó sọ rí pópò lọ́nà ọ̀rẹ́ rẹ̀ owó tó bá lò ń lọbi tójú sọ́mọ̀ lọ mo gbàgbọ́ ìfẹ́ tẹ rí kì í wá àléébù ká ìfẹ́ tẹ ọba ti rí àléébù gbọ̀rọ̀gbọ̀rọ̀ ọ̀tá ni ọ́ ọ̀rí fi hàn ní onukáyè rẹ ó bàjẹ́ tó ọba fi hàn lọ fi sáṣá bẹ́ẹ̀ olólùfẹ́ fa àhá bàhún wàhátára hún hùdámá wàhátára hún hùdámá fàhábàhún wàhátára hún hùdámá. Fàhábàhún wàhátára hún hùdámá. Mo sàyín lẹ́sà kẹ́mi jẹ́ kùdáàmà. Allah. Ẹ tún ṣe pé tèmi ní ó rẹ̀ lọ́wọ́ láti ṣe jù. Bẹ́ẹ̀ bá fa tẹ̀sùn bá tẹ̀ ẹ̀yẹ nẹ́fílà káyé ó mọ́ ràn yín lọ́rùn. Kẹ́ má gbádùn àbí tẹ́ ẹ bá pè mí. Ó tó ní àwọn kan láà kó ràn yín lọ́rùn ẹni bíi kí ni. Bí ká mọ́ sùn lóru.
Alubarika be ba ji afa mi yo si bu okun eja kun kini tun sele abi ko na ba rose ni fa hada ho mi ya khatara hum fi dama o ti ni afa mi la no vila te ba ko lese bayi ko ni fi waju kale ipa ko ni lele o to ni afa mi la ni ko se tilara afa to le na vila o le fi mudaro yo to ma wu awon taye won da ju je lo bonu ni wo ati wo won ju budget Nigeria do sa pe wo ni won sa to so Allah fun give me see sai ti je ma tuka mo lo so lo e ko to ma wo ran iwo ti wo ti ma wo ni le yin lillahi qawmu sabaki o to ro nbe won ni be ni kina kari assalamu alaikum wa rahmatullahi aka tuka ni ti so la la re ni akala furu fi hobbi ni o wa ra ya ya la re o wa o wa tun ja tori ayan kan enikan ni juri wo ti ti e ti baje nko fa ahabahum ko bo baba lu papa ko kan joko leyin fidi kan relegate sibe o ju aye ti e lo o khata wa khatara kini hudana ami wo oku awa fa en ti o ba ti de ta ye nwo ko ma ti wo ran bí sì pẹ̀lú ara ẹ̀ níbi tí wọ́n máa wọ́ ọ ti fi sẹ́lẹ̀ gan ọmọ rẹ òkè ọká àbọ̀ ọmọ rẹ gan wọ́ ìyàwó rẹ wọ́ sáfà lẹ́yìn tí bá ti bẹ̀rẹ̀ sùn lóru ti ń kọjú sí ọ ẹ̀yìn ní máa kọ sí ọ. ọ̀dà àgbàdo tàbá di ẹ kò gbé níbi tí tiẹ̀ wo dé àdí àyà àti ẹni ẹgbẹ́ gbé. fàhábàhó mi wà hàtàrà ó mú fò dáná. wọ́n lè mẹ́tọ́ sàdúrà tó wọ́n bá jọ léyìn ìgbòrè lálùbáríkà wá sáré bọ́ọ̀sẹ̀ di tí wọ́n náà di àràgbà nínú ayé ẹ̀wọ́n ń ja torí aláyẹ yé aláyé òníwọ́ yọ òsì òmàlẹ̀ kódà wà láì kánò ọwọ́ ń sunkún buhari wá dákẹ́ kó sọ̀rọ̀ gbogbo ọtá wá ń ja torí wọn ìwòláyé rẹ bàjẹ́ tó ti ràn yín lọ́wọ́ ayọ̀ sàyọ́sí gbà náà ń kọ́ àbí náà tí ẹ gbọ́ ẹni tí ẹ yọ yìí ẹni tí ẹ yọ ìyàwó rẹ àbúrò ètò jẹni tí ẹ lè jà láéláé wọ́n ti wọnú ara wọn kódà sàyọ́sí ìfọ̀rọ̀ sẹ́pẹ̀ jù ọmọ yára ló tà dákẹ́dákà àbẹ̀dá mi náà sẹ́pẹ̀ lò ilé tó dàrú wọn lọ́wọ́ wọn jájà wèrè ní àyè àwọn aka nísòbà sá ìwọ jẹ́ fi ń ka sẹ́ńsọ̀ lágbóni eyín wọn ò rántí rẹ lọ́tì kó bá darí wọn náà wọ bẹ nìkan náà wọn bẹ ẹlọ́ka wà nà lé mẹjọjọ tí n sọsí. lílẹ̀ ìkọ́ ọ̀pá òun wàhátà rà òun fò dáná. kó dákẹ́ ìwọ ọmọ yá yìí ṣe ẹ̀yìn àfà tẹ̀bá lọ kéwọn kẹ́mẹ́sẹ̀ yá yìí yóò túká di kéwọn tán àwa ń lo ìdí ọwọ́ sokoto gbogbo àràádì rẹ wá lọ́nà ń bẹ̀ ta ló wàá fẹ́ jọ níbi kéwú sẹ́lẹ̀ lórí ikú lànẹ́bì ni àrẹ́bì ti ń po sọ́mà lọ tó gbogbo rà kò ṣe gun ìgbín àti jàpá jẹ́ orí mi ìgbín lẹ́lẹ̀ tọ́lọ̀ ò gbégbé fún ọjọ́ náà ẹ̀gbọ́n ẹ̀sìn tó gùn wọ́n customize ẹ̀ ni ìdí kan ò kàn rí ṣáájú ànẹ́bì lẹ́yìn ànẹ́bì ìdí mi ò tún kàn máa. tó bá wàá fò dédé ibi tójú dé bá dé lẹsẹ̀ eré òde ẹsẹ̀ náà yí àfa yìí dáa sùlẹ́mọ́n ti ń bu atẹ́gùn nǹkan ẹsẹ̀ náà yí àfa yìí dáa èyí wá báyé kéwú jẹ́ báyé kéwú jẹ́ yẹ́nyẹ́ kò wọ ẹlòmíì ké mọ́ ẹrù kù ní mọ́sálásí nǹkan fẹ́ kó nǹkan jẹ lábẹ́ yín sórí pàtó yẹn bá yà ní abẹ́ bíi táyà mọ́tò kó tó dúpọ́ lọ́nà sí ni. fàhábàhún wàhátàrà hún ọ̀dáàmà. bàbá bọ̀ nísìnyí ta ni òkú dẹ́kọ́ kókó sàfà ta ni òkú sàfà bẹ́ẹ̀ sẹ́kú pàtó ẹ̀ fáyìn ọ̀nà
ni je wa kisa amen ko won ti o da na ba mo jomo mi okeu e tun ba ni ko lo mo jomo re okeu ki si igba ta lo lowo ko ba ru wa ninu igba ni masha allah fa ha fa fa o si number mu ni o ni fe dare o ni fe ti mo ye ruke lo kan to ru bu jajaja o mo so ile gbe re ba fa gba to ba fi sinu to lo fe ran lo wa test ba ko lo won fe o to ni ti o ba fe o se ru aye to iku ni owo ti yoba ma pa ti mo pa ti nte ni nu olorun e oju to lowo to ko le ti le se ku ba bo lo si woni o ko o si mi lo na yo ko yo ku won na be na ko wa ni role o ti o ma ko lo oju to lowo to ko le ti le se so baba ti o lo si ni o ko allah o se ni ni won na wa na won te jo ma ko lo ni ma role ba ye se lo fa ahabahum e jo so mo le soro wa khatarahum fi jama bo lo wi ko mu ida chenna ya fa to be ni na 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 ti won ta ko nisi ni ki a fa ofe olowo abi ko fe obi to jile ma da olowo wa fa to lo ba fi single mother ha ti o loko fe to ni la ri yo re islam lo la re dota lo bi ti o ra pa la bo nigba ti a di ja da si lo to ro lorun allah gbogbo ti a ri ti won se bi skele be kakiri e wa bi ti a fi e ha e fi e ki lo gba fi fe lile ipo mu akhlasu fi hubbihi wa lo be ni ti na dubai olobirin ti na dubai ako ba so ke a fa ife to se jala bi lodo re to ba ti fe yen la le ti o re islam lowo lara re muslim tan so boka kiri si pe e re mi lowo mo fe ko le ke o ka pe nigeria ni bi si bi mo fe ki le ke wu wu loto la wo lo lowo ori re ko bodo ma wu so de ke o na wu anabi ni se o ko da di jalo so wo ori ara re sallallahu alaihi wasallam o mo barko wo bi je ko o lo sanwo ori ara re nje ti anabi lo to lo yoju ba se ma yoju e ba ni a wa fe ma ni a family re ba gbu ke di won o ti e ki kaabo o ni ba mi loju window owo ni an beere gba lo fun a oro ile dari yen ji yen e ja pade library lillahi qulu akhlasu fi hubbihi lo ba anabi re wa gbowo to sọgbẹ́ tí ẹ bá gbowó ìgárá ògbó ni bàbá tí ẹ bá ní owó lọ ìrìnrìn yàtọ̀ tí bá ẹ tí ó lè apámọ́ra bí igi ọ̀gẹ̀dẹ̀ kò ní láàrín nù ìjọba kò jí dáadáa nù àbí kò lòdì kó mọ́ta yóò wá wọlé bí omi tútù ṣùgbọ́n tí ẹ bá ta ẹ lọ́wọ́ kí lọ́lẹ́ tí nílé látàárọ̀ náà wọ́n wá bí tí ẹ tó ń sunkún sóhun rẹ mú mọ́t àpótí kọ́nù ojú anábì náà wá yí padà wọ́n bàbá anábì náà lẹ́rẹ̀ẹ́ gba ẹni hẹ́ẹ̀ kí lọ kọ́kọ́ yẹn lẹ́ẹ̀kan ni ń tọ́ ìní ọ̀fun lọ́mọ ọ̀hún obìnrin tó fà ọ̀ sáré owó lọ fìtínà rẹ̀ ní ó pa ọ́ owó tí ó fi dirí yóò kan fámílì ẹ̀ sí yìí. nílá nkọ́nù kábẹ́ ṣe alùbẹ̀rẹ̀ wà sí. ọ̀kanà fún òfin ọ̀bì mi fàáhà bàbá mo àkàtàrà ń mufu dama. kọ́ọ̀mù ìyá jana gbọ́lá mọ́lẹ́ yìí mú. àwọn ènìyàn náà ìmọ̀mù lè ya wa. ìyá jana ìmọ̀mù lè ya wa. gbọ́lá mú alẹ́ yìí mú. bí káti bàbá kọ́ wa bí bọ́ọ̀lù jẹ́ àkọ́kọ́ tí wọ́n ṣe bàbá ni ẹ wá ń bí gbogbo ètò tó wà níbí gbogbo akeke tó wà níbí gbogbo tí máa táyẹ tó wà níbí mo fẹ́ kó yẹn wá bí ẹ gbọ́dọ̀ bí yẹn jẹ nítorí ètò ń kọjá lára yẹn báyìí ẹ sì rí yẹn gùn jẹ kó mú ẹ fi ṣe ìyá jẹ́ ní ẹ̀rù
salamu alayhim. Baba yin ni igo kan ti a ma lo igo bayi o da bi makuri bayi njo ta ba ti fi oju o fe ri oro won e jade yoku ma kanu inalika kanga kan be le pada yin ni faga sujada wa qiyama o mi laye ro pe pa nbe nti baba pa nbe awon haniya kan nbe ti e ti de mo le lati mo yi odun ndo ti baba de be baba ni mo ko ile yo ma saru mi ka kiri allah ko mo se ma fa ya lo ida janna wala mu alayhim qalu unalika sujada wa qiyama baba se wa si joko baba fa fa da awani kebe ma pe a kan be to gboro won lataye egbo e ba mu ile to lagba juwa awa re ina ina to wa loke bayi baba si dimu gbogbo na si ku dona lo kini nje na ina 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 kini ina kini qalu ila janna wala mu alayhim ofa ti baba wa kan bo wa na to lo pade wa ni ofa si jago ojo wa rojo ne baba ni mo fe wo ofa nisi ma da dedebe fiam ile dudu le wa jona wa la looking back blue chef me gold chef you see on our bye na qalu hunalika sujada wa qiyama awa pari bo ta se tan wo ni e ma lo le o ile ni e ma lo o se ri ba se se de ijago pada bye se ko ko so re o joke to bere ni o wa ro di aro to keji ko mu ila janna wala mu alayhim to le baba so ro mi baba le mi ati bulala ati pare to ro le wa o le si lo duro bo wu yen mo gba fun ko mu hunalika sujada wa qiyama baba mo mo agba mo ki won ati wo cabinet won do baba ajanasi ti won le mo ki ajanasi ti lo mo ki ti nbo ti o ti mo re ka o mo ida janna zalamu alayhim egbo ka o mo bilalika sujada wa qiyama mo ki le baba afa agba so le dada ewu akan ko kile dada mo ki o wa khalifa sheu wo ku amule lo amule lo e da ko je ri na dollar ba mo to gba ba do mi iarin yo do si so ra to ndi loju yin e ma na wo mo ipe na si ni esi wa ba du ba to sei bo lo wi ida janna wala mu alayhim baba na lo ni sofo ayo mu alika sujada wa qiyama jamaa si tamilo na an o to je ki baba khalifa toni agbo pe ani transformer to le be correct je gbe kale transformer ti o ba je yin o ko le gbe eru baba o e ko ju si bi o transformer lo bi ti baba fi kale transformer ti o ba je yin o ko le gbe aso ti ikun ba gbo le ran ko ti o wo yo mura afi ran ko bi ipe allah rijamu ulu ba'si
Shadidu wa najibati. Mo ki baba? Mo wa kise won lara toni. Jama ni kele de ki to je kise won. Ka ko lagbalagba ti ma gbe nkan lo ni. Ko se ti o le terisi. Allah. Ano de lo. Won ti soft check won to lo. Pe oh. Ta ba tara loku. Ta ba tara loku. Won le ma fi ajo awon ti e bi a to ka la to. Ah, wo lo to. Ta sa fa ta nda agbada lono. Na ti je ko nigba to bi to dabi okuta. Ko gbo ma ke lo ge fila. Afa njo nge ri fila do. Fila to lo ma de leyin odo. De de nu wo pada lo ni. Ori je lu onu pa ase. E wa ni afa o. Eh, yi o mo albarika ni. Shati de yi wa ma jure ti. Mo wo gboro ni. Igbe kakaka ibi ti kakaka. Shadidi wa najibati ka niva wo ku eru fa ku mu mu ke e te yen lo ba ku mori ko le ma dan farada ki lo kan wori ni raye ta ni je ki oku amule lo ki ne fi le fun oto mu lo ara so ku so ele mi bo ro da e oku amule lo ni o ki ne fi le to mu lo le daru ko le toni re yin en ti mo fe ru na fun ko tin to le baje re won ko kan mura ko to nkan ka re ni baba re ti ba nkan je se mo le ma so lo jere fa ko lu mu ko lu wa ku e yo mo fa gbe ni na amo ku la e ku jo ko ti e ru en ti baba yin fi eru le eru tara ti ese awon eru de ndode woli to kun aye nisin to mo kaluku kan wa yaya kuya le se obulara ti olorun fun lodo eyin ha ka to wa de ofa one day koroport mo le ka ya were bulara ti gbe yen lo ero koroport o le se we ni kuku ha da kuku do ri kuku ade yoro wa rin la re wa ho de de bra ha tara fa ka lu mu ko lu wa fi lu mu fi lu Oba kuku to lokiki kokun kuku to lokiki ki o gba yo mo pe tire la pa en kan ori gbe eh ti baba to bi ba awon akore laye ti e jo wo wa wo ta ro ti ba wo gele wa po ijalo nu ba ase ibi te ba ti fodo do oro e mo ko ba fa gba si shadi ni wa na ju de ti wa ni gba ti mo wa wo le le ta le ta mi lokiti ma ha ti mo ro baba ta ki ji on ti ku ta laye ki la ma ku ro fun alabosi ni wo wo ma le ni won ti e won si dide won lo nu won ku bere ko fun an lowo ka pe lowo ni a duro de gbogbo are won ti ko bi madina ni ododo ni ododo ta ye sa fun lara won lo ni ma lo tegbe yo dilu allahu akbar mo ki wa bubo mo ki la laji agba ki le wa se ada mo ka gbaji ati gbogbo awon afa ti o gbona mete ta ki o ta si de eyan te to kenu won ise eyan en ti o ti wa dabi to markazi ti o su mora o ke bo mi na afa la afa nje owo ni ja were gbogbo afa te to fi owo ra won iwo legbe ni to bi onu won te ka wa ma gbogbe lodo to ti ku te nbe yin won je je len to se
ati e bo so le ko yan ke to lu kaluku si loko bi re te je te n bo ko afa yin je se be ni baba to bi yin sale ma soro because o to dare loni enu e wo gbajanu esi enu o ma si ko lo condemn afa to lo o ko to kan lara won o ju awa lo e ko wa de le te ba keun ni bi te ti he e wa pa si awon to lo je awon la nja kini ja were e ma record oro mi e mi ni ja were ri go ori ja lu ulu ba si shadidi wa na ti je ti mo ko wa te su da a to sala ye lo fun wa ma mi fa ka ulu mu ko mu wa fi lu mu fi ilu mo ko wa ye mo baba mo ki iya yo pe meji gbogbo iya kan lo bi eni kini di naam eh da mi lo eh da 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 correct kan lo gbara ogun oko ja lo mashallah opi kan lo fun ani bi dagba mami iya to lo yin na iya gbogbo yin ah iya to ku na tun iya gbogbo yin eh da mi lo da da eni tori kini n to pa ara wa ko se duplicate high voltage ti ba so be to be baba o le koja la ro mi ko ma yoro e gbagbe eyo ku ka bura ki le woju mi fun akeli yemu kanu wa fi mu fi ilu adu papa o mu mu qawlu wa fi'lu mu fi'lu o de ta wa la gba meje eje software rijalu report am baba tu se pe eh enu ba ase chicken chicken fa qawlu mu qawlu qawlu o ti e ba so loro en ti o ri ba se yo mura wa fi'lu mu fi'lu eh yo ba ni da qawlu mu eh yo ba to da ba fi'luhu mu fi'lu ebi ori baba omo re nwa ani ko so mo lara re ṣugbọn ma lo ma lo ma lo nisi nisi ori wo ko lo yeju re mo ti seto mo ti seto mo ti seto fa ka'lu mu ka'lu o wa dele o wa dele oko re wa wo ba omo si ke lara re oko re wa omo ni ke lara ni tete se ta se da ko wakati meji ni o fun meji o sa lo fa ka o se yi bo nu le ke na mu ka'lu wa fi'lu mu fi'lu wa ka'lu mu ba yo la ni se ra mu wa fi'lu mu fi'lu ti e ba de nu le kan salaye to wa nbe ki to bere wa sinu en to si e de bi ko ba si e lo le tọba tó ń si é lọ tọ rí nọmba rẹ mú lónìí wọn gẹẹti ẹyẹ yẹn nù. Allah. Àbí kọ́ fi agbóni ìtọrọ. Tóyún dáṣí bàbá ń tẹ́bí. Gbogbo ọkọ̀ tọ́lọ̀ as long as that. Gbogbo àwọn ọkọ̀ tọ́lọ̀ fi ń jí ọ náà nẹbi tẹ́bí. Ó láwọn ẹ̀dá tí ń gbébi tẹ́lẹ̀ bàbá ni wọ́n máa lọ ni. Mo ti dé ẹ máa lọ máa lọ. Ó sì ń lọ bá nǹkan. Ṣé o lè pè sí fi dọ́nà ni? Ẹ gbàgbé ẹ ààyè ni tá a bá ti jòkó ń bẹ àwọn tó lọ àti tíjú mọ ṣàlàyé fún ọ ní sinmi. Ìjánu òun bá sí ìṣàdìdí ọ̀nà ìjọ ti fọ́kàánù mi kọ́ ló lọ sí inú mi mo sí inú. Ẹ mú dání bá báyé àwọn àfọ àpalùpọ̀ anwalukulama anwa ufaraza mẹta náà ni wọn bá a ṣe pọ̀ tó lẹ́yìn ọ̀bìnrin ọlọ́kùn mẹta bàbá ló gbìyànjú mẹta náà ni wọn àwọn àáfàá kan bẹ kàdá kàdá ì láàyò táàdù ilé yìí ẹjọ àwọn àáfàá kan bẹ àwọn gangan làárẹ̀ àárẹ̀ gangan ni wọn ayé ò ní bùkátà wọn lẹ́lẹ́.
are fast in over. Am I you, Jenny? Very, I have a sheet. Oh, if I go on, Tony Burger, Gania Cocoa, Tano, Tim Bayeje. Someone must or no. Only one telling, but you wait down out there. Bear con, come, bear cat. Okay, Baba, I got a badge mocking about the building mocking. Baba wa gbangba la sata loru nu baba iya baba baba mi nu agole kan na ti e be ni ile wa na ti teslam loru be ni salomale e sofa ni kan bi bo se jo mo imam agba lofa ni mo je imam agba loru ikara kan ni ikalora kan yakunrin ikara kan o ewo bi te ma so gba kan ga yin si Tori kawora kan oh oh rijalu unubasin shadidin wa majidatin e mo dale to lo gbe gbe sori apata bo to ba tiro tara soldier yo gbe da nu ko lesin pa lori e ma mi lo be loni e wo bi ta ma da ko yin si faka emi emi Ewa wa wa fa je je arun lonu Baba won mu ati nwu ni oku o se le jafa mo na ti ko ko Olorun de e o se da mi lo mu o se wa fi o ti fo han tu fa eno re wa pade ma ni galanga la ni onu si ti won ti ni bi o ti mu mu Owa bi ese bi ati ese pele lagilaga gilalagu lagilaga gilalagu won e ba se nsoro o de yin 430 ninu le kan to so kale bolukun lo sadam bolukun lo ko si fi pa awon awon afa lo awon awon afa lillahi kamal olorun ba nikan lo pe sugbon almujaharatu bisu'i agboro se ese lase ha Olorun nikan lo pe lori emi ti n soro ehun pe eyan ni a shahawa gbogbo eda to ba ni adun lara yo si se ida ma ri be haruta ti ma haruta wa si se sugbon Olorun gba eje malaika o fa dosi ola ni e kan na ni se to yiwo sugbon ke yo pe kini Olorun o se lorun o binu Egbon ti wi jere. Egbon. Se ki se ba ni se o. Te yo ba ni se Adam and Eve ko se baba nla wa. Nibi ti e wa Olorun, ki lo je won riya, still won se. Ata wa nabi Olorun, bo lo se so won to ije ye da won lawo. Ki lo bi ni ye gifira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhara. Olorun o da ko fa nabi. Abasa wa tawalla an jaa al a'ma ma yudrika la'allahu yazakka aw zakka tama fik amma man istajna fa anta lahu tasadda kilobiyo kilobi to ba ile tela won ti mo fun lowo un ja san won re to lo so ba nabi kilobi ah ah eyan le yo ma je ele ka koju si mi bi tori mata lafa duniya wi yumbe mala kuti yumbe jaba ruti yumbe boya mo le gude be lo ni to lo ba le kin de be ri ta lu lu pa si o ka tin pa wa wa fa mi ya tu bi duniya aye ni kan yi po ha baba e ti koja be won da aye mo le won da koja koda won da won koja olodun e wa gba mu akan be ibada ti wa fa ibadatuhum lillahi olon gan ne wa ade ko fa le yabudu rabb hadha albayt akan be kaaba le tawaf akan be olon to wa ninu kaaba le tawaf allah kai se le odagu papa Inu ba asin shadidin akan be olode alfulani gbogbo yin dani wa mo so mutara abi fasasi
Rijalu Uluba Asin Shadi Idi Wana Jujati
o wa nko tan baba lo gbaji wa ni aye ti egegada allah o le mi na mo ni bi alaye re da emi na mo ni bi aye re to da oke ni tin dagba segun aye re to da o gbo ni bo ni won si o si allah o si kan kere gbogbo ni o da wa lo le to ba ku ko to fa yin tan afo ti doku o wa fun papa le to je yepe I know. Ah, this is a little late. It was a little bit of the Valkyana. Inna irifana Vilijalalila Aizu. But one silly or two, the day about us at Rabbit. Come on, yeah. Where's my boy? Look at him. And to go ask you, and then you come on, yeah. Aifana Vili Jala Aizu Tebasi Lio Ti Baba Eni Ha Ha Lio Ti Awani Ako Sadu Ala Aro Owa Loku Ankale Inna Mamuru Uza Hada Owa Kahama Ona Lala Beka Laka Wala Sadeka Uwe ti efe la kun do lom o tu ni so rire. Eya fa che nwa ka ngba to ba da yeru. Sa fa ni sa. Ogun ni ti ko ba sele won yere ti yin la fa. He si tele mi. Anamu ma wa alaikum. O ke yo ka yi. Eh. Inna arifana zili talani la izu. Elekari eleketa fa huwa kalbu dha'i la budda aw kal ma'i la budda minhu Allah akan bana fa bi on je ni won la budda minhu bi o ba ti je okunu abi won da bi omi ta gboro ma ri omi ta ba ro mi aye o ma da mo nisin ni ipo ti baba wa ni ibi ti n bo lati aro ni wa fa to ba ti de ma ka ma tayo ba de oko mo fitina o ri re ti pe a fa se meeting ara ma le ma sa fa le do de ma so lo to ba de kini o se ah aye re baje yo da jo ko re ja tun ta so ko to de ke wo na ke te bi ni o si ma le bi ke wa lo dai ki ni ka se ba de te ke wo na ke te bi ni ko so mi to ma laye mo jama se nkan le mata eni na nigba ti won so fun pe ta ba yagbe eh ta ba yagbe kawa taba egbin ni so gbo ta ba to to ka ta so le ko ni ni se igbin le tan igbere tan lo fun alele ere no ti so ni ti ito tele nu re ere no fun kun ti ku ta lagbari re ere no so kun ti mi tan loju re no no nonsense that's my sense if I give none to an air, says you look in there. I found a village and I mean, I so doctor, so bad. Now, what the yaw? I got to a sort of. I think about the city. I want to follow that you owe me. Abi ka di onje tara yi o ba ri to mo damu abi ka da bi oye obirin to mo ba ri mo to mo se kini to mo suku afa to wulo lo mi afa awon ti en suku tori baba won pe je ti abi lo eyin mo yen ti wa la le de bi ti won re lekun ni bi ka lu ku se wole te ti lekun mo ri e mo ti ru baba baba mi aye lo mi ti yoro bi suga ko to na ro re pada inu le e mo yen to re lekun ni e mo ye won ara ye isejo ni e boro ba ya ko ya sayya ma sejo ni oluwa fa to ba ni won ko e kini na fo to ba ku ina din ya kini ka kini ka o je yen ju are ko to lo leyin ore te ba ko ko je to wa le yin mo se ba je nu Allahu akbar leyin daka ndoju agbo tawa fa ba gbari jo se kini gbogbo lowo te ri chan lagun won won lo le won won sa lo nu ti o ba se be ni a ma ni agbo mosla si leyin rabana
se ke le ko ti wa lorupo e ma da ko mo ko tin ni yen te gbogbo ti e yo ninu le ni yen se wa aye le lorun ti baba na ro ke ma lo ko si nti o si o ko la ki soro han ti bismillah ma la ti ka ku na mi ka bere wa si auzubillahi A'udhu billahi min ash-shaytani rajim. Kalai lole. Bismillahi r-Rahmani r-Rahim. Ben. Bolo. Wa ma ya'lamu junuda rabbika illa huwa. Je Corona, Corona, virus, virus, kisi virus, virus, Kini Nje Ife. Chinese ni China. Dakwa lo ko ibo. Wa ma ya'lamu junuda rabbika illa huwa. Dairona China, ilu ni je China. Beni. Bolo wi. Wa ma ya'lamu junuda rabbika. Kuwait, China. Kilo de omo imam wa ma ya'lamu junuda rabbika illa huwa tun tun ma si pe ilu ngaga ni to wa se laye e koju si yi ana wan to fun e wan je kere kan lo bi corona ni fe ma pe ni mi awu sa ti tin je tata nko ti e ba de lu kan lona casino ko bi ewu lo mo fi won tata bayi ko bi ewu tata maka tata la laji tata ara de yan ti ma ko kila oro ti ma yo yi e re ti re ti ga ti e ma fi kan ti ma yo bayi e da mi lo dada e da mi lo ah kan la je owulo lara sense wa lara nonsense be ba ni jiga egure nikan ni e lo e fori se wa fi soju jiga o gba ti lo ba mo yo tubi owuni se ni mi ni mba kakiri se be nda to wulo aba to wulo ni ibe ko ri ato se ma to bi e se lo ri ato lo ti wu ke ma kan je wa ma ya'lamu junuda rabbika so ti so illa so ri ato le ke ato je ko ri ato se ma sinu ni o da fun eji ele ko le ma yo mo ogun olodun illa huwa olodun ke lo ma yo mo ogun re olodun lo fe ja o wa re kini pe lo gbo eja ani ene ka jo fun mi ta ni ojo fun ri o kete ofun wa dagba ju awon lo ni class kan ni wa e ma at e a pe kan le ma I ka fe ko kere ofun wa ma ya'lamu junuda rabbika e wan je kokoro Nigeria te se kan mi kini ori atata ma wa ti ma dudu mani mani abi kokoro ko ni eyi ma to wa lare ka lo wa ti kuri lele sunko illa kokori atanko kokori atata ma je e ta mi lo konko ga se koko dani ko se we ire nko Takin chan ko. Wa ma ya'lamu
hospital. You go get on the street here. You can send your last, my doctor. And you know, come in here. Wa ma ya'lamu junud rabbika. To se pe na fi
fi train wa leyo ti ba asara ndo la ila ila la la ila ila la la ila la la ila ila la aka won lo mi ti o le be ru olorun ni se agba ko ti de assalamu alaykum wa rahmatullah ilelu idha faraqta fansuf wa ila rabbika faghfar wa nafsi la ilaha illa allah allahu akbar mo so ina re yan fa te to mo yan le ke te suba e ya lo tatira yin ko so mo ti oke o bara yin la ye jenu a to be ke niye olo ni binu wa ma ya ala mujuluda rabbika dake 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 wala ti wa de nigeria nisin won ka ma kiro je olo ka ba ra lo so be ko le mi se pe se le be e da mi lo so mo ni gba bodu da dugo mo abi se ni pade ni do mo ah ni lo ja mo e da mi lo o ti lo ti school inu ategun ni kini yen wa amori baba ona baji e do ko je ka wa fo tetira bo ti ni ma ti adura yen lo fa lola lahumma ya wali ya rabba ta ba mo fe te ni tafsiri yen lo fa lola e je ka pin fun eyan ko ma ke so mi ko ma ke ko mo ko ma fi para ko le do do won inshallah tori kini ase olodun lo wa lara re inshallah inshallah eya fe da ko to ba wole e so o e je ate ka wa ha wa eyan yo da fun yi e je ma pin tele ko ba ti jina ro keso mi eje ibo ni ka ma fo mi fowo lasan o iro ni wo keso mi ko mu wa fi para se ba se olodun ni inu atagun la re wa lukuru ko se la ye ri ni ni o yiro se la ri ni won ni kini ka laza vifa won lo fun fenu kan se be ko bi nto se pe eko ti o fun ba je ku ni je o tun ni je vise o mo ne wa fi se ah e to so le yin be o gba o ma agbalagba ni won na o ma wo yin ni ah o ma o ma lo le ni o ma ti kingira o ma mo ri gold ni ah no mo re da nkan jamaa mo tun je so be yin se wa bi pa fun kanu bo nkan e ko bi si bi ni àrùn amóye ní wọn tọfún lórí tọfún ti kí ìsì ẹjọ ọmọ náà tó ní ọfún wa kí ìsì ẹjọ ọmọ ọmọ ìyá ọlọ́mọ ìjọ ló dàrọ̀ píkà sọlọ́gbẹ̀rún náà tọ́lá ọ̀hún wọ́n ní aina ni kala ak nigba ta ya no le bo la kai wa ti aye ti ta fu no no fu wa to lo to jade a se be ya re ti aye ti yagbe si olemi to si ba abi wo te wo ti awo re ja to pa na to ko aye si no be se bo si wo lori mata ko to ma arun sa ye ni nje wa ma ya'lamu junuda rabbika illa hu jama kala yedide eno ko ya fa meja eja eja ran ara wa lowo adua yi wa gba se mo nabi ni ki wo ke nkan so mi sallallahu alaihi wasallam o ti wo mo bu yo so mi pelu koda o da o ni ogun itora ku mi ati ko ma lu abi se ri ba jama e da mi lo dada e da dada mo awa afa na wa dake awa spread nti o da a se le gba ko le mu a kullu nasibana illa ma kataba Allah lana huwa mawlana ilu to ti sere ege wo le ku tan be nti o ba ni ku ni ku ase awa la lo bi to ye ka lo olohun ku oni tatijo awa la sin tarajo mo se mo ba re ba de njo wa ha ran wa la dua le ya suba suba no si lo fiam
ko sa do oruwa loni ka pera jo wa fa dugo e ko ma yin jo olohun a fe kini mo o ni e ko mi kin da inu pari oro ti mo fi lo fa anabi muhammad sallallahu alaihi wasallam e si da mi lo qala rajul min al ansar lin nabi sallallahu alaihi wasallam man aqiya sunnas ari to gbajuma na ni fa abi o gbajuma ni now I don't mean I call you home. Talon in the cage in that way. Jame Lawani. Yes, you don't know. What a cramming nurse. Man who are cramming nurse. Talon in that way. Yes, you might have been that. I'm a law one in your son. I wonder what Nebby Tani. I know you are done. I found him. Little boated the crown. Into a very long. I'll enter my auntie. Could you know? Awọn le kiasu nisin abikati ki ta le so fe me give you ban laye amal bai ko dami lohun wa ashadduhum la wastidada atan to mura kale fun kuju enu bi kini e to mura kale fun ku kan meri lari lare jama ni kila koko alijudu yo le tore ẹni tí ìbá ti lé tọrẹ kò bàbá wọn kù ni báwọn fún yẹn lọwọ gbọ kú lára tán ní tẹlẹ náà ẹni kí lẹlẹkejì aláàfù ẹńdẹlì kúndìrà ọmọ àkúndìrà kéèrè ńlá mojú kú o báwọn fún ẹbí yẹn báwọn kú yóò gbádùn tẹlẹ ó fẹ ní fírídọọmù ó ń wọ ọrọ fẹ borí ibú rẹ lọ ẹtọ múra kalẹ fún kú kì í já jujuju kì í bínú jujuju. Wọ́n tán bẹ lójú agbo tó ọjà jujuju wọ́n tún lé pẹ̀lú bàbá rẹ bẹ̀ bàbá wo lọ́nà ọ̀rọ̀ náà wèrè ìyá rẹ kọ́ ìyá tó mú rẹ kan tó bá gbàgbọ́ kùnà ní já jujuju bàjá bàjá ikú rẹ̀ ní ó parí ẹ̀. Màá ṣe láti bá kọ́ ọ́. Èmi ló ń ṣe é ẹnìkan wà tó ṣe tí ò dá sí mi wọ́n ń ṣáká mo ní wọ́n á mọ̀ sá lọ tọ́ bá ń sá fún mi kí mo wà láyé ọlọ́mọ ti pa á ní sọ padà fẹ́ẹ́ firi yá yanjú ẹ yá kí ni kí ọ èmi ni wàhálà èmi ni wàhálà mo bú mi ni ṣòwò ẹ lára mi yìí kẹrí mo wá pa àwọn ohun láàyè mọ́ mo tó wáyé wáyà ọkọ̀ ní bàgbọ́n gbogbo tí ó gùn náà ó ti gbọ́ láyé sada nkan bẹlẹ náà wàá fàáni wàá sí ooru o wàá sí 130 èmi náà sì ti sí window mo ti fẹ́ gbọ́rọ̀ ọ̀nà ó ti jòkó bá ti ní mo ti jòkó sọ̀nù alẹ́nàbí yìí nìkan rí yóò hàn mọ̀nà ó bẹ́ sẹ̀ ké ìmúlò ó wà mọ̀ gbọ́ ilé àkàrà di máa pọ̀ ọmọ mi ọkọ mi di apopọ àwọn àbúrò mi bẹ̀rẹ̀ ayé ni yàgbẹ́ ìfọ̀ ẹ̀ mọ́ èmi bọ̀dá yín bàbá ṣé mi bọ̀dá yín bàbá tó ìmọ̀mọ̀ gèlè ilé abadé bàbá ó dá politics wà ní islam ó bá lọ wú àgbo kan tí ò tí sẹ̀sìn kò sáná nínú mọ́tò mo ní ẹ fún 20,000. Ọ̀rọ̀ náà àṣewérè ni ọ́ ta ló ṣe ọ̀sán fẹ́ kí ìrànlọ́wọ́ bàjẹ́ ọ́ sórí ibùdó náà lọ́wọ́ gbogbo tó bá ṣe ọ̀sán bá ti lè fi yá fámìlì yín ọ̀ ní sórí ire. Sáńdé máa sọ̀rọ̀ lọ gbogbo ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ sí yẹn dígò tí ẹ bá ti lè wọnú fámìlì ọmọ nílá mo wo ti bàbá wa mo wo ti yá wa mẹ ìrànlọ́wọ́ gbọ́dọ̀ bàjẹ́ mẹ ti ẹsẹ̀ ni mo fi mára ọmọ ṣe bẹ́ẹ̀ nípa òní o njẹ́tọ́ bá mi ká dalẹ̀ ànẹ́bì tó gbé agbábọ̀rọ̀ ní tẹ́tẹ́ di fámìlì rẹ̀ lókun ànẹ́bì ń sọ ẹkún ni ó ní ká bọ̀dá ọ̀nkù mi iná sọ lókun ó ní kí lè rò pé sọ ṣe fún ilé mi wọn náà ní sàfùrú fún wa ó ní ìlàbù pa antimotila hàn ẹ mọ̀ ní mo tu yín lẹ̀ ara yín ni mí ara yín ni mí kí ni ó ṣe yín tí ò ṣe mí ọ̀rọ̀ wa tẹ́nu ọ̀rẹ́ ọtún lóògùn ìyàgbẹ́ kò lọ njẹ́tọ̀ ti ń ya ìgbẹ́ ọ̀ tí ìyá ẹjọ́ tó fẹ́ rò fara yé pé ọ̀rọ̀ ń bẹ kì í sò ní not today
gba o wa ni nbe ti no ba bi mi se mo lo so ke ta he da mi lo e to mura kale fun pe ni kituni he da mi lo asidku wal ikhlas yo le so do ke gbogbo ti so yi mi le ngo do ma so yi wo ko le I want to watch the camera by Saturday. I don't know who that was. Cause if I do, I do my Allah Akbar prayer alone. Can I do Kumata and Leso Dodo? Tell about what Jaja Jaki is in it. Tell on Lay, Tanu for what Jaja, Tell Vineka Liane. Okay, I'm not to Kumi Baraya. So the Hana Mala, I'm not to Kumi Baraya. I'm not to Kumi Baraya. I'm not to Kumi Baraya. I'm to gbe te ba ti ni aro ko mura kale fuku je me ni kini naam he da mi lo dada naam he da mi lo dada salamukum allah at taslim salamatul qalbi salamatul sadri eni gba pe ku nbe yo gba fun yan ni yo gba fun yan yo gba fun yan ma aflaha man aflaha illa bi suhbati man aflaha gbogbo ẹ̀dá tẹ báyìí tó sórí ire ó dì mẹ́nu sórí ire ni ẹ̀dá kò tó lọ́nà ọmọ náà ẹnìkan ta jẹnẹrétọ̀ ọlọ́run ní chaají fóònù ẹ̀ ń lé rẹ ṣùgbọ́n tuntun tí ó dákẹ́ mọ́ létí ó náà fẹ́ mú náà dé ó náà fẹ́ tó ọba ọmọdé máa ń kọ́ tó kò ti wó tó kò wó olùkẹ́ tó lé jẹnẹrétọ̀ ládùúgbò àtẹ́gbọ́ òjò sì ló fẹ́ tó wó lé pẹ̀lú òkú ọlọ́run ló sì dé láìpẹ́ ẹ̀ sọdọ àgbà fúnra wa ni o bá ti dòkó yìí gbogbo àfa àwọn ọmọdé àfi ju ara lọ tá a bá ti ní gbà fúnra wa àgbà nù ìwà tẹ̀yẹ jọ parí nílé kéwù wọ́n sì ń pò sóde ìwọ náà ọmọ kéwù jùlọ jọ máa mú ọlọ́kọ́ máa sọ̀rọ̀ ọdún kọ́ kẹjọ máa pé wò bá mi kàn tí ń sọ lóde wọ́n sì dúró lẹ́yìn rẹ̀ tó bá ha ọ yọ ìwọ ọmọ kéwù kádàrà ta kù ọ òun ọmọ kéwù tó pọ̀ kádàrà gbé owó ló rọ́ọ̀bù fẹ́ẹ́ sí sára àgànná àwọn ọkọ̀ rọ́ọ̀bù sára àgànná àwọn ọkọ̀ rọ́ọ̀bù sára àgànná ilé ìdáwà nínú ilé ìwé rè ìyàwó rẹ sì ń bọ àkọọ́lẹ̀ ìgbìyànjú lọ́bẹ̀ ẹ̀ta kọ́ lẹ́gbẹ̀ẹ́. ọmọ kéwà ọmọ yẹn. ọmọ kéwà ọmọ yẹn. ọmọ ma yẹn. ẹ̀rọ sì máa ké àmọ́lẹ̀ tó bá tí a kéwìrẹ́ ò pọ̀ni. ẹ jọ gbà síra wọn. ẹ gbà kí o dà fún ọ gbà sí i kó lè gbà sí ọ yóò sì mọ ọdọdọ bó ṣe tẹ ẹran ọmọ alẹ ẹja sẹmánu ẹyin ló ṣe bẹẹ lé ẹyin ló ṣe bẹẹ ìyàwó yìí fún ọ yóò yẹ ọmọ pẹ ọ lóko àwé sáàtún ní jẹ lónìí àwé sáàfà pa àwé ni ọ ó wá ó wá dìde lóru ìyàwó ní kílódé dọlá bàtẹ bí amú àná wá ìyàwó ní sọlẹ alẹdọkù abala jẹjẹ. kílọ̀ ń kà bí ẹni àlùjẹ ló fọwọ́ bà màmá dì wò o tún bọ̀ sọ yìí tó o fi lè mú ẹgbẹ́ rẹ tẹ̀tọ̀ kí o ti kúlẹ̀ kí ọ o tún bọ̀ fọ́ ní nǹkan tó di tó lọ́nu tó ń lẹ́bàá nínú àárín ìrìn mọ́ kó fi ọmọ ẹ̀yẹ tó ṣe wòlíwò kó wọ́n pe yẹn mẹ́rin kó kú olólòsì. wọn ló kọ ọlọrun tí ó pè é. àsọyẹ ká gbà. akérámọkùnrin mọ láà. ẹ̀yin ọ̀rọ̀ àbá yẹn ní náà. náà. bí ìrẹ̀yìn ṣe ń tò yẹ ẹni tí wọn ò bí ilé ńlá kò lè mọ irú yín o ẹgbọn tí mo wí àmì òfẹ yé sí láàrin ẹni kí ló kọ abájẹ ẹnu wòlíì kan bẹ tí a bá ṣubú nínú ọjà ayé ò lè gbọ o ṣùgbọ́n tí ọ̀kan bá ṣubú yàrá gbogbo èèyàn ni ó gbọ o ẹ̀yin ọmọ àmọ́ wí ẹ̀dá mi lóhùn ẹ ti dé pẹ̀ntì ògbọ́dọ̀ ṣubú mọ́ láyé o ẹni tó rí kí ni bàbá ẹlòmí ò ṣubú nínú ọjà àwọn on ntọ́nà bá forúkálukọ ẹja mọ́wọ́ ẹ̀sìn máa búra ayé jẹ ṣẹ́gbọ́n abẹ́ẹ̀ dáhùn ọ̀kẹ́ tó àníkẹ́ bá pa ọmọ ilé ẹ̀mọ́ fún oúnjẹ ẹ sáàpù níwájú ta o ètò bá dá alẹ́ títún oúnjẹ ẹ búra ayé jẹ ẹ pọ̀ síra ayé la torí kí ni ayé lọ́dọ̀ wíwọ́ ahábẹ́ iná nọ́ọ̀sì ẹ̀sìn lọ́rọ̀ nú ẹni torí kí ni ẹ dá mi lóhùn voltage jẹ́ fi bí ẹ̀jẹ̀ tí ń mi lára yín ẹ̀ gbọ́dọ̀ bára yín jà tí negative méjì bá kanra wọn yóò ṣe kí ni jẹ̀mọ́ nǹkan ó bàjẹ́ o nítorí kan bá gbẹ̀bí lóde kẹ́lẹ́kọ̀ọ́ yà dìde rẹ̀ fún ó dáa ó dáa ó dáa tí fọ́nà sọ́dẹ́nù ọ̀là alubarika ó dáa
awon ibi no ofin ni ama pupo ni e to ba mo nkan bi bi afa ni afa iru awa afa a gboro fe to ba keju lo be ye da e je to be lion bo ti gboro ri no omi ni to ba ti gbe ka na egun mu so ba ta ba ti je ho ko se mo Amara. Kafura girl. Tu ba ti di afa kan yo nda mori renta ru ni kilo de mo sa wa ni mi ke aboye fa epo si wa le tan o si mo si wa le tan mo ni yo ba mi ni se je suru po mo ni kafura o ni ji ojo ko legbe mi suru po ne wo o gbodo ri be asuko te to bi fe de yan aye o se gbe tu le ro wo the safety ni idane o fire ya ko to koja bi karama ko mo la bi ya to lo ba ke ba ge won olon ba ke mo ba ge won won bi mufti now won soro owo masalasi masalasi to sadua ki ba mo lo sadua owo sili toku sili toku ri atila ila illallah eje